لاز الام ساهت رادي وعيا بوستاج على مبا محمد صلى الله عليه وسلم ادق داوري awon afa wa olomba fi san won lesan amen ya ti baba olomba fi san won lesan amen wala won lodo olohun ita be se nbile ni olomo se ajajere lalkiyama amen fun gbogbo wa lapapo salatul fatihi سبق ناصر الحق بالحق ولا هادي الى صراطك المستقيم وعلى اله وقدره ومقداره العظيم نجا جا اجرا لقى وبيروري لني ارى ابو انت جاجو اكونتوني Eyi to ma da lere okunrin rere ta lokunrin rere ati ki Olorun ati Muhammadu sallallahu alaihi wasallam awon wali lapapo ati toro ati toro alekun ore ati toro won amale ni avezoro nipa okunrin rere ka to wa wonu e alubarika baba mi alubarika momo mi alubarika baba wa alubarika momo wa Alubarika Muhammadu onta usoku ni Alubarika baba wa Alubarika mama wa Alubarika oba oke onta usoku ni Alubarika baba wa Alubarika mama wa Alubarika baba wa Alubarika mama wa Alubarika oba oke onta usoku ni wa Alubarika baba wa Alubarika mama wa Alubarika oba oke onta usoku ni wa Olorun wala fi anabi sallallahu alaihi wasallam wala albaga wa sheu gogo olomo saja lati botayo amina wala la ila illallah ara teni ohun ni wipe ta lokun rere irin ajowo lokun lerin ti o fi dokun re alquran so si anabi so si awon ojogbon so si gbogbo na la ma fi prove ninu oro yi ati gba abo re nijejo akorere بعد بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ما بافاي أسكنوا من حيث سكنت من أجدكم ولا تدرون لتضيقوا علينا وإن كن أولات
tiamuli Qur'ani fafiku alayna ata yadana amulauna Fa'in aridwana lakum Fa'atuhunna ujurahunna MashaAllah Wa'tamiru bainakum bima'arufi MashaAllah Wa'in tasaritum MashaAllah Fa'saturidiu lahu ukhura MashaAllah MashaAllah ساعتي من ساعتي ما شاء الله وما قدر عليه رزقه ما شاء الله ينفق مما آتاه الله لا يكلف الله نفسا إلا ما آتاه الله أكبر سيجعل الله بعد عسر يسرا سيجعل الله بعد عسر يسرا صدق الله مولانا العظيم Allah so ba nabi wa Muhammad sallallahu alaihi wasallam in ajo tokunrin re gbodorin re o iwo okunrin to ba fe fe iyawo oran akoko to da ni pe asikinu na asikinu hunna أسكنون من حيث سكنتم من وجودكم الله أكبرني أسكنون من حيث سكنتم من وجودكم أنا أكبركم إنك بابا فلوبيني وابيجو بيني وما بيو Ibugbe ni okoko pese bo la se koko gbi ibugbe bo la se ribugbe fi obin si eto akoko re fokun rere okun re yo ni le tin gbe ire obin to fe lokokun re ni ofe o okun ti o ni le Ola ile ore otun la ile boda ijo merin le anti to ba se pe ro okun be lo fe bi soko ori obi le buru sugbon baba loko okunre ni a fe okunrere akoko iwo ore ni pe ibi oba ngbe yan fi awo si askinu unna min aisu zakatu min hujidikum wa ibugbe to da to sin bebe tara lesi mo mo be boda lagbaja do gba bi alaji lo ni bi alaji lo san wu e iwa kokon ni e wo bu be fomo ge abi obini to fe fe okunre yo ri le re gba yo si gba le re yo gba le to da ti o fi obin si akoko ni e wala tudarunna li tudayiku alayna la tudaruhunna wala tudarunna li tudayiku alayna li tudayiku alayna ola ni re muhammad sallallahu alaihi wasallam ta ba ti wo benin sile to da tan ire baba re la tu do runna ma finira kan bi na ma de ni ra o ba nu le to fi si o li tu do yiku ale inna o wa fi sinu le na tan o wa ni so ri waju le ogboro ni sun ma be eyin le ni orun sun e o wa gbe condition kan ti o ko nira banu le na ma se be obin okunre kan oni se be
Boba ti gba le fun obi o de ni ko ro bi ko ri le to da fobi si iwo ni fokunre e keji ironu wo ni o ma be pelu e gbogbo n to bi ni gbodo ma soju kokoro re jo ma be pelu irokunrin re jo ma be pelu obi na nule gbianju bawo ni tv o se ma be nbe bawo ni cd o se ma ma be nbe bawo ni radio o se ma ma be nbe bawo ni form to da o se ma be nbe awon won yi lo gbodo toju nule o gbodo fo bi sinu le kara o le ni ma fo bi sinu le ti o ni ni form ma fi obi sinu le ti o ni ni stove ti o fi dano ile to ba fe fo bi si ko gbodo je le nira ko gbodo je bi ta ra o ti ni ile obi re to ti fe mu ori tv wo nbe odaran kora tv bo dare ile obi re to ti fe ku o ori form ni sun si o gbodo fi sori eni o ile obi e to ti fe ku o gbogbo n to mo to mo wi pe ironi fun ni fun ini ko ba toju nile to ba gba ire bodari oko re wala tudurunna le tudayiku alehinna wa kunna ola ti amule eto keta wa he wa kunna ola ti amule Olorun ni re Muhammad okore odana inkuna ula tamuli bi obi re ba tun wa loyun aha fanfiku alehina atayadana hamulauna bi obi ni ba wa lorun si olorun e ma gba ba se to toju le fun finka ronu sinu le bi form bi radio bi tv bi cd bi stove bi awon pot to da ayon ti o ma fi lo so gbogbo nti o ma wulo fun ni otoju e eni niyan fokore elekeji ire bodare okore to ni ya papa lagi ire oko re to fe ma gbenu yonu oro te ba wa balere o ti toju nkan ronun sinu le na boyun ba wa de inkuna ula ti amule fanfikuna wa inkuna ula ti amule fanfiku alaina ataya dana hamulauna fanfiku alaina ataya dana hamulauna odara o oko re eto re lori obinrin to gbe le opodo mo bokunrin o ba wa le mo o ti daran o ti doko bu olorun leto mi ni bobinrin ba ti loyun fanfiku ale ina ma nawo fun bo ba ti de bi ba ni bale mi mo fe je kuru tetere kuru fun oko re opodo mo pampa loyun ni bi yawo re ba ti le loyun afi ko mo ke oni fanfiku ale yinna tayo dana amulauna fanfiku ale yinna atayo dana amulauna fanfiku ale yinna tayo dana amulauna odo ma nawo fun titi jo ibi manu e obirin o ma yo si olorun oko re farale fobirin ko le yo si olorun ire oko re bawo lo oko re o se niye le ribu bawo le rire ara temi ati o se ni baje abi ka te lo fi oro oko re bobi ba tin loyun ninu ki won loyun ni won ti ya mele oni joja siko mo o de ni niyan oni mumi to ti olorun mo o deji ni e
eketa won ni dun ninu ma o deta ekerin yo ma tuto nsu nsu bi ba te tuto ohun bi ba se nbi ni ko ye ko le ko mo ko okore ogbodo meto re lori aya oni re Muhammad so fun wa pe fan fi ku alayhin atayadana fasiku alayna atayadana amlauna oni bo se ma sere obirin o ma yo bo ba ti loyun ba lo ma yo o ti bi ma meji obi meta ko sin to ko oran lo dani gbogbo won okunrin to ba wa sise de bi pe oyun fi de o wa pari assignment re lodo lo ololeyin malaika e wo mo yo wa aluko lara okunrin na anabi wa muhammadu iran okunrin kan ti yawo re nbe ninu oyun iwan yo ko ma beru inu re o ma baje eru o ma ba biro okunrin be ba ile ku yo ku si keferi ajari pe ka lobin ninu le ko mo be ninu aboyun ko di wodise sinu keru o mo boko apa kan nu je mumini ni islam re pe ni e o wa ni re Muhammad inawo ni bobi ba ti le loyun foko re e so fun pe inawo bere gbogbo n to ba fe je ni o mo ra fun o ba fe je do ba se do fun bo ba fe je talking lo wa talking fun igba mi fufu ni o mo da ko lo kafala igba mi aleba mo fe je pe baba de aniyan lo tun kan olorun ni re Muhammadu okunre oran lo da o dada si ni ko pe bobi ba ti wa ninu oyun bi ba ti ntuto ba nka dara obodo fi yara le bi ba ti nbi ejo ma yi leri ebi obodo fi yara le bi ba ti nto ara ba nka dara obodo fi yara le e ba ka dara le ata ata ya dola amulahunna bakadara re titi ti o fi bima ngba to ri obi o daru ki si se po ti yowo bo lo bi se le bima tan ti o tun ma bi aisan ti denu ni bo lo bi se le bima tan ti o tun ma tutonu le o se le tonu le o wa gbe po si waju re won an to be o se le ma ya gbe ba le mi o ya gbe bi ni o bo ba ja si pe nu oyun ni jo yagbe bo ba si yagbe tan lo danu odaran ko se be oko re asiku ale inna atta ya hamulunna olorun asamenti re ni jo fi bi ma lo daran bo ku ni ba wa ko ti o se be anu olorun ko lara re lekan na ini ma fi sele lopolopo okunrin bi a o ba loyun a wa lohun ori se ma bo lo se fe ri se yawo se le loyun ko wo okunrin o di e ma gbo gbogbo enu wa zi bokirin ba bobirin ba loyun to ba ile se to re a di funfun tori pa akoko na oni sinu anu olohun oba mo sugba koko gbigba ru agan ni fe ni o ma e ba n bi ru okunrin be le re duty re ki lo fi se eto re ki lo fi se obirin ohun lo din ti o fine mo akoko to yun de in lo bere si yan le ni ta olon yo bi o fa fi ku ale inna ataya jana ya una fa fi ku ale inna hatta yadana hamulunna oni bi o se rinu ni hatta yadana hamulunna bo se ma pale bo se ma basa mento olon lo lu ti to ibi mo o da
Odi meta. Aha. Fa in aridana lakum. To ba wa bi mata. O ti bon bi oran to loyun. O wa ku ti ba wa nto mo lowo. Okunre in aridana lakum. Fa in aridana lakum. Fatuna hujura unna Obini ba ntomo lowo akidalamu Obini tin tomo lowo informa lomu lowo bi ba nfomo lomu lowo ma da girigiribo eto won ni pe fun won lo nje bi ba ntomo lomu o se se ko ma jeun le merin lojumo ki lo feran du bo ba feran se mo gboro bi ja to ba feran gbogbo to ba feran ni o ma se fun bo ba feran re si na ni o ma se fun bi ba ti ntomo lowo ran lo da baby ba pa o keran omu ni informa bi ba se npo mo ba se mo mu be ni ku o ma gbona Baba ti wa meto re okunre obi ogboro pa akoko na o si gbodo dani girigiri o gbodo dani si asia obi ogboro pa akoko na o si gbodo dani girigiri